Tálẹ̀ eléyìí níwájú mọ́tò. Boss. But kí ni gbogbo rubbish tó ń dánwò sí. Mo ti fọ̀ tán. Kí ló fọ̀? Mọ́tò yẹn ni sà. Ó sáré bọ́ síwájú mọ́tò. Tí bá ní break to down kọ́. Àkọ́ gba ìdànù bẹ́ẹ̀ ṣá. No, mo kàn pé bẹ́ẹ̀ ṣe kọjá kí n kàn bá yín fọ̀ kó lè make sense. Ó lè make sense báwo tó bá fẹ́ bá mi fún mọ́tò wá jẹ́ kí n park síbi kan náà. Ẹ má bínú. That's rubbish o. That's rubbish. I don't know about me. I don't like it. I'm sorry. That's rubbish. Ẹ má bínú. And by the way, àdúgbò ìlú ń gbé ni. Ọmọ àdúgbò yìí ni mi, so even ládùúgbò yìí gan, wọ́n mọ̀ mí gan. Wọ́n dẹ̀ wọ́n kọ́ máa ń lá ni mí. You are not ashamed of yourself. Ojú ò tiẹ̀ pé o wà ládùúgbò ẹ̀ and you dress like this. You are doing something stupid like this on the street. No, ẹ má bínú ẹgbẹ́ ẹ kàn fún mi lówó mi kẹjẹ kí n máa bá tèmi lọ. Kí fún ẹ lókè tè máa lọ. No, ṣé mo pè é pé mo ní service ẹ pé kó bá mi fọ́tò pé mo fẹ́ fún ẹ lówó ni? Ṣé mo pè é mo bẹ́ẹ̀ ni? Ẹ mú kàn wọ́n pé torí pé mọ́tò yín dọ̀tí ni mi, dẹ́n láì kí ẹ máa gbé mọ́tò tó dọ̀tí kọjá ládùúgbò wa. Ọpọlọ ẹ dọ̀tí. Brain ẹ dọ̀tí, ọpọlọ ẹ dọ̀tí. Because I don't see any reason. Nǹkan tó ṣe é sè kò kún ẹ lé náà. Màá ro ti pé bóyá kakọ̀ bóyá bí ìlú kọ̀ ṣe rí bóyá owó tó ní ìdínsìn yóò ní ìdẹ̀ fáwọn family ẹ̀ náà báwọn ọmọ I don't know. But next time don't do that again, eh? Okay. Rubbish nìyẹn. Okay. And I don't have much with me, you ti yẹn sìn. So I can manage eléyìí tí n bá fún ẹ. Kò dé ṣe ọ̀nà mo fún bí a tó ìyàwó àtàwọn ọmọ ẹ lé. Kò ní bàjẹ́. Kò fi take care. So manage eléyìí. Eléyìí ò kì í ṣòwò mi àlàyé. Ṣé ọmọ ẹ tí mo fún ẹ yìí ni? No, ṣé ọmọ ẹ tí mo fún ẹ? Mo rí bẹ́ẹ̀ ṣe ń ka 1,000 ẹyọ kan àti 500 mẹ́ta 25 kò kí ń ṣòwò mi. Kì í ṣòwò ẹ. No, I don't understand. Are you mad or you are crazy or something? I don't get. Kì í ṣòwò ẹ bí báwo nìyẹn? Bàbá Benz ni mo fọ. Benz ló fọ. Bẹ́ẹ̀ni. Àlàyé má bọ́lẹ̀ ẹ kàn fún mi lówó kẹ́ máa bá tí lọ mi ti fọ́ gan. Wàásù lówó mi. Wàásù lówó ẹ. 50 bay ọlọ́run. Sórí ẹ pé ṣá. Àlàyé mi bá yín jà. Ó bá mi jà. Mo pẹ́ lówó lónìí kó lọ́wọ́ mi. Wàásù lówó mi tí n bá fọ mọ́tò fún yàn wàásù ni mi bá yín jà. Ṣé mo bẹ̀rẹ̀ fọ mọ́tò ìdẹ́lẹ̀ ni? Ṣé mo bẹ̀rẹ̀ ni kò bá mi fọ mọ́tò ni? Mọ́tò yín dọ̀tí mo dẹ̀ ní láti fọ̀ kí lẹ̀ ń sọ yìí. Náà wait, kí ló fọ yín sí? Táyà ilé nígbà yín sí. Kí ló fọ? Nísìnyí olóò fọ mọ́tò. Táyà ìbá yín sí. Èmi kì í fọ táyà mọ́ mọ́tò tí n bá fi lè fọ táyà mọ́ 80 bay lówó mi. Mọ́tò nìkan ni máa ń fọ̀ ní wàásù. Tó bá fọ táyà èlò ni. 80 bay ni. Àwọn ti ya wèrè. Wèrè mò ń bá ó dàbí pé orí ẹ ti yí ó dàbí pé òṣèlú àpò báyìí. Wọ́n omi tó bá sọ̀rọ̀ sáà ọmọ mi ni. Ṣé òun ojú ṣá? Ẹ̀ta ni ẹ. Òun ojú ṣá? Ẹ̀ta ni ẹsẹ̀. Èmi ń ta ni ẹ. Ṣé tó kó mò ń lo ẹfun ẹ látẹ̀kan? Wà lágátá àbí. Ṣé èmi ń ta ni ẹ? Orí kó mo mọ̀ pé ó ní fíìmù ni ẹ. Olóyè kí n máa pọ́n ẹ lé bó dẹ̀ ṣe jó ní fíìmù yẹn tó yẹ pé style ni a máa ń wù ẹ kiri. Kò yẹ kó fún wa lówó gidi àbí. Tóró ń sọ̀rọ̀ ń sìn bí ìgbà tó yẹ pé kí n kàn máa lọ. Wàá fún mi túbà tó mo fọ bẹ́ẹ̀sì máa mo fọ. Bọ́bọ́. Ó dàbí wọn ti bẹ́ẹ̀ lórí. Ó dàbí pé nǹkan ṣe ẹ. Màtáyé jẹ́ kó mọ orí ètò mi, màtáyé fi style wọlé ẹ̀ sìn, màtáyé jẹ́ ẹ̀ sìn. Ọ̀rẹ́ ti yé mi, mo ṣe ọ̀rẹ́ ti yé mi. Ok, o fẹ́ wọ́n mi ní àbí? Má gbẹ́ ti bè mí. Ok, mi ti ẹ̀fọ́ táyà, má gbà wá sómi tó máa pé. Ọlọ́run. Ọ̀dà pé bọ́kọ̀ bí a ìbẹ̀rẹ̀ sọ́ọ̀tù bí nìyí, ọ̀dà pé wà lórí yẹn. Náà ọmọ bàbá yìí náà. Ọmọ ìyá, mò ń kún ẹ lẹ́sìn o. Àwọn oníkó gbà. Àní mo bá ẹrí sísìn o. Wọ́n bí ìyá rẹ̀ ládùúgbò tí mi ti ń dún. Ládùúgbò ìjọba ìjà rẹ̀. Wọ́n sáré fi ìjà rẹ̀ pa. Èmi máa ní. Ìjà rẹ̀.
tí mi ṣiṣẹ́ fún ẹ bàbá oníwà lórí ẹ̀ ṣá. bàbá ọ̀bẹ lọ wá tí mi ṣiṣẹ́ fún ẹ tí mi ṣiṣẹ́ fún ẹ. tí mo bẹ̀rẹ̀ sí ẹ̀kọ́ máa fọ mọ́tò ni. mo fọ bẹ́ẹ̀sì òfin mi 2.5. tí mo bẹ̀rẹ̀ sí ẹ̀kọ́ máa fọ mọ́tò ni. mo bẹ̀rẹ̀ sí ẹni. mo fọ bẹ́ẹ̀sì òfin mi 2.5. fẹ́mi náà jọ. ìyá ẹ̀ kọ́ bò ní gbà wọ́n ìbàdí. èmi ò ní gbowó. àwọn ìyá ìlójú kọ́ bò ní gbà wọ́n ìbàdí. tọ́ba bí ìyá rẹ̀ mo ti ṣọ́ọ̀kì ẹ̀ méjèèjì mo ṣọ́ọ̀kì wọ́n lọ. máa bá ṣe wọ́ màá kọ́ náà yẹ fún mi sísìn. ó yá ó jẹ́ ẹ̀rọ tó fẹ́ pè é ẹsẹ̀. bó sì bẹ́ẹ̀ nọ ni. ládùúgbò tí mo wà ládùúgbò àwọn ọmọ ọba. orí ìyá ẹ̀ tí òkú máa pẹ́ sísìn. kò sí wàhálà. ó sì yẹ bàbá wọ̀ rí. ó yá àwọn wo ló fẹ́ pè wọ́n sẹ̀. ẹ̀lú torí mo jẹ́ star bí ní sẹ́mi àwọn mi dàbí. ìjà ẹ̀ máa ń wọ́ máa wọ̀ rí àwọn tó máa bá yà rí màá dé sísìn. máa jẹ́ gẹ́sítà ẹ̀. bọ́lẹ̀ bẹ̀rẹ̀ sẹ́. tani kò bọ̀ olè fún ṣe. bàbá kò bẹ̀ jọ. kúkú débíà kúkú ẹ wọ́n bá yìí sá. ó dà kọ́kọ́ ndẹ́ẹ̀bù lọ ni olùbá mi fọ mọ́tò. ó dà ó kọ́ bóyá wọ́n yọ̀ ń pọ̀ bẹ́ẹ̀ wọ́n ní ìyá ẹ̀kú ń da gba bẹ́ẹ̀ ìpè òyìnbí ni kò fi sára eré máa kí máa ní kó dà sí ẹ̀ òun ò ní gbà yẹn lọ́wọ́ mi tẹ̀ òun máa gbọ́ àṣọ lọ́wọ́ mi. ọlọ́run alaye má ṣe bẹ́ẹ̀ alaye mo máa wo fíìmù mo dá kí fíìmù yẹ mo máa wo fíìmù wọn ẹgbẹ́ mẹ́tò ṣẹlẹ̀. farabalẹ̀ onídùúgbò mo jẹ́ star o lè fẹ́ wọ́ mi. náà mi ní sọ pé máa wọ yín mo bíjà mi wo. alaye mo wo fíìmù yín ní kẹta ògo ẹ̀yin lẹ ṣògo ẹ̀yin lẹ ṣògo alaye ẹ̀yin lẹ ṣògo alaye ẹ̀yin lẹ tún ṣe àtùpà ẹ má ṣe jó kí n jó alaye mo máa ń dá ìfíìmù yẹn jọ ẹ̀rí sórí burúkú. orí ìyá ẹ̀ tí o orí ìyá ẹ̀ tí o fèsì o pé mo ń bẹ sọ́lẹ̀ kan yẹn ń dúró mo jẹ́ star ẹ fẹ́ tójú mọ́lẹ̀ fẹ́ wọ́ mi irọ́ tó bá láàgì fíìmù mi owó tí mo fún ẹ wá gbà lọ́wọ́ mi. kúkú ọ̀hún tó bá ṣe lọ́wọ́ pé tó bá ti pàdé star mi kan wọn kì í lè fẹ́ jà ládùúgbò wọn lè fẹ́ pariwo wọn lè pẹ́ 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 pé káwọn yìí káwọn wà á lè káwọn tójú wa mọ́lẹ̀ àbí plan yẹn ni. mo lẹ́sìn làgàtà ẹ̀ pọ̀ olórúkọ ni yẹn bá ṣe nìyẹn tí bàbá àwọn fọ́ọ̀mù ti wà tó sí mi lọ́rùn àlàyé má bínú alaye má bínú pẹ̀lú orúkọ yóò ní bàjẹ́ ayé yóò ní bàjẹ́ ẹni tó star lèmi máa ń bá yàn wí gan star tèmi wọ́n ti fọ́ọ̀mù sí mi pàdé kan bá ẹ wí èmi ò kí ń gbójú ó ti yẹ èmi náà kálá lèmi. mo mọ̀ yín lé island mo mọ̀ yín ní kòròdú mo mọ̀ àwọn èèyàn ó mọ̀ mi ó lè fọwọ́ tèmi àwọn tèmi bẹ́ẹ̀ wáyé wọn ò kí ń gba má bínú wọn ò kí ń gba kọjí ó ti yẹ wọn máa ń bá yàn wí ni ó ti máa bá ẹ wí ọjọ́ mi tún máa wá. Ọdún la dúró. Ṣojú ń bọ̀ ni. Máa bọ̀. Ó lè ràn bíbí iṣẹ́, wọ́n máa bí ìkúbẹ̀ ẹkùnfẹ́ ìkéko star ẹ̀ lásán. Ẹ má dáa lóhùn. Wọ́n ṣe ọkọ̀ fún ládùúgbò, kò ní lè sọ̀rọ̀ mọ́. Ó lè máa ráàdì wa. Ṣé star kì í ṣèyàn ni? Ṣé kì í ṣèyàn ni? Bàbá aláyé má bínú. Ṣé kì í ṣèyàn ni? Ọ̀ni wà náà. Àwọn ìbọ̀ yìí náà ló yí ká máa bẹ̀ má bínú, àbẹ̀ má lọ sí. Ọba ìfọ́ọ̀mù gan náà. Àwọn tó máa ń bà àdúgbò jẹ́ fáwọn lélẹ̀ yìí o. Àwọn tó máa jẹ́ kó sọ wálé ládùúgbò rẹ̀. Àwọn mọ́tò máa lọ sí ẹ̀mú. Òye tẹ̀ fi ṣọ́ọ̀kì mọ́tò yìí. Mo mọ̀ jẹ́ Wọ́n á dúró ládùúgbò ìyá ẹ̀ máa kú dànù. Ojú àti yẹ pọ̀ orí àwọn ọba. Wálé àwọn ètè mi. Wálé pọ̀ sẹ́. Ojogun fìlà lọ́wọ́. Tí bá jẹ́ star tó bá ti bá mi ṣe ní sí rọ́bìṣì nígboro, máa bá ẹ wí. Ajé èèyàn lèmi náà yàn ní ẹ máa bá ẹ wí. Bẹ́ẹ̀ni. Mi kọ́ star kan pé star kan wà lọ níbi ìlẹ̀ o, ìgboro lèmi wà o, ìgboro lọ̀gá wà, ìgboro mo wà o. Mo sì yẹ́ mi ṣe inú ilé, ní ṣọwọ́ get inside o, ìgboro mo wà gidi. Tó bá ti ṣiṣẹ́ mi, máa bá ẹ wí ìgboro. Wọ́n mọ̀ aláyé wọ́n mọ̀ ọ́ ti mọ òkèrè, làgàtà,
Bàbá ẹni lọ́wọ́, ó pè yẹn náà ni. Ó ti yé, ó pè yẹn náà ni bàbá ẹni lọ́wọ́. Ọlọ́run always tẹ gara ni Ọlọ́run. Tuale kò ní bàjẹ́. Bẹ́ fún Ó pọ̀. ọ̀gá ọ̀tá. Ó pọ̀. Ọlọ́run sẹ́. Ọlọ́run. Ọmọ ní big engine. Àbójárí yìí. Ọlọ́run sẹ́. Ọmọ ìlú, ó ti wọlé. Bàbá TV. Tuale bàbá ọ̀. Ẹ lọ sẹ́yìn kẹ́ tó gorí eléyìí.